Egba lo ni gari atawon ara lu oke o awon Ijebu afiku ni won wo ki dako ni sowo ni won o won ru pa ki kekere o won le pa ki o won mo pa etun won mo don pe lebe won mo ku etile won mo ku ego Egba loko to ya pa yaski ah aila bayi si ele ya la ko ke yi la da da dai wa nsoro sabe puta o pe wo kini kan kini kan kini kan o ti e ko wa be ru o tu wa nsoro emi omo abekuta to pe ti mama kira mi pelu yanga ni ah ori ki mi gan igberaga wa nbe abekuta ti nda mi lohun ko do ni buruku ejo duro be kan ma lo mi ndo na ki wo duro ko lo si to ba wa ya wa ni oga e fun wa lowo 2% le fun wa pa te pe ti si ere asiko se ni sise ma se pada pada bi ko na television iwo le gba se kini e to do e fa to ro ga fara ijo e to ro ga fara afuye o ja won oni to ba pa mi se won le ni wo yin tele mi bayi won ma bo mo ti so fun yin malia e ma wori ti e ba atali ni e ma wori mo bo e gbon mi eyin si wa nbe eyin le wa ma fa bale iwo na wu na to ba lo tele mi wo na o to ba ni won sese ja luvasi ton abi fonu ra ni agbo inisin ko se to ma suspect tori oju ijo oju e to se ji fonu ton lori buruku e ba address da te ba tele mi jade sa kori bo afuye ni e ba mi pa tewo fohun afuye ni won ti kan mi lewo abekuta je kokon bobo ya mu wa le bayi si o nko gbo ko ri le ah bayi si o todoro egbe ba wa todoro kuto sagun obinya oje ikereku adibe onigolobo agboka agboko saje ate latoro mi ogba emi oba abekuta ni won soro si ladarada emi oba joberu ba jobeko e ma ni bawa oba joberu ba jobeko e ko so le yo eru ni isi ni e ko ki isi mi ija eku mi gogon ni mi ajadi iko emi ma ni won pe lo ma egba mo ni safi agbogbo agala o ma jo beru ba jo be ko e ko sun le eyan won fun le wure won fun le ru o po mo ni pe wure o mo agberu o ni teru ba tagbagba mo wa tagbagba eru agbagba eru wa le emi omo wo yi ra ki ma ba ara gba ki gba emi omo wo yi ra ki ma ba re ru keru mba mo eru keru to lo video 5 yen lo ma fa la lenu o kede pe ma ni mi agbogun poro ati popo oju ogun aro oniro ori bo sado ori kede bi ki ade mo so ro bu bi epo popo emi ti won le leyin ti mo lara wa ju ah abekuta bayi si o sori won mi o ni o Ijebu da e ma binu ko ki aru na sora sora baba tunde baba si ri won ni Ijebu Ijebu igbo o ki e ma binu e gba ki lo nse yin te bo sori se o de je kepo e ma bo si bi o ni la won gba ju o ma je ki n kodu lo le e gba ko lo wa ki mi last time idun ti mo ko lo le lo fa mo se pa won ton last week ni e ma pe dun ya were gan te ba fun fleet ama o lori buruku ba fleet aya aye o ni da emi e fo ti e ba gba fleet gba o ti ku sugbon idun te ba gba fleet wa ni a o de o tun fe je ka ma don sin lorun fleet won so fun e ka fo gan ko le pa wa aba ta mo don pa wa en to de se don pa wa ti pa idun ni e ma ke tun ko du o so abekuta la wa this way to ni wo ma tu so fe tin ba gbo pe tin ba gbo pe mo ko re ro si be ni ani ke si se mc no baraka e wa bi ọgá mi ẹ má bínú lánkó ohun tẹ ẹkọ wọn náà ni wọn ṣe tí n bá gbọ pé ẹgbà ṣe ẹgbà wà á káàtó pàtó wọn thank you. Bàbá tí.